ní ìsìn báyà fẹ́ ké odidi alukur'an. Naam. bá a ti máa ké lọ́dọọdún. bọ́ọ̀ bá lálùwàlá lè tún àlùwàlá rẹ ṣe wá pa ọkàn rẹ pọ̀ sọ́dọ̀ Ọlọ́run. àwọn màláìka ti fẹ́ máa kọrúkọ báyìí fẹjọ́ lẹ̀ sọ fọlọ́n pé èmi náà mo fẹ́ tún ìpín mi yàn. lọ́dún yìí bẹ́ẹ̀ bá fi dọdún tí ń bọ̀ ẹ fẹ́ mi náà lẹ́yọ̀kan ẹ dákun. ẹyọ kan ò lè gbà kò lè ṣe fún méjì mẹ́ta. ẹ máa wojú o ẹ bá ti wojú àfa mi yẹ fún mẹ́jọ ẹ ti wo pé kò yẹ ṣe tìláwà kankan nú àwẹ̀ yìí ẹ bu mẹ́jọ fún. àmọ́rù àwọn báyìí ẹ̀yọ̀ méjì ti da. ó ti da. ẹ̀yọ̀ méjì. méjì. ó ti da. méjì ti da. ìmáàmù Òjìbára ti ní àwọn ọmọ wa fa tẹ̀sùbà lóde mọ́. bẹ́ẹ̀ni. ní ọjà sọ yẹ Kùránì tá a ti ké nú àwẹ̀ yìí àwọn ẹ̀yọ̀ méjì wa. Ọlọ́run níjọ́ bàjẹ́. àṣejùlẹ̀ ẹyọ mẹ́ta gan. inú àwọn kan wà tí wọ́n gba mẹ́jọ. ok. àmọ́rù àwọn báyìí ẹ̀yọ̀ méjì. kí ló dé. ẹ dákun má mú kó. tó bá fẹ́ gba Kùránì kan náwó báyìí wọ́n máa fún ẹ ó nígbà tí pariwo. má mú Kùránì wa lọ lé o. wọ́n kí Kùránì sápò. má pariwo dákun má jẹ́ káwọn màláìka bọ̀ lórí ariwo kó máa jásí pé ògo tí wọ́n sáyìn fún aláriwo ni. èmi wà nínú ẹni àkọ́kọ́ tí ọ̀kọ́kọ́ rí gbígbàdúrà láàyè yìí bá ń pariwo ọlọ́run kó wọ́n máa gbọ́ lókè kòtò pé Allahu Akbar. Allahu Akbar. ẹ̀yin ọkùnrin kí ló dé ṣé àti rí ohun tá ẹ fẹ́ tọ́ lọ́dọ̀ ọlọ́run ni. àti rí ìtàn. gbogbo ẹni tóun náà fẹ́ débi tí wọn ò dé rí níran wọn mo fẹ́ tún oríire tí ò sí nínú fámìlì wa kọ Ìmáàmù Òjìbára sọ ní Ìṣẹ́yìn jò ní. wọ́n ní mọ́mù ni wọ́n ń jẹ́ ń lé àwọn àmọ́ wọn ti gbé wá síwọ̀ wọ́n lè má dé sẹ́yìn wá sọ̀rọ̀ àwọn ti sọ ìwọ náà sọ fọlọ́run wípé oríire tí wọn ò ṣe rí nù ràn mí tó bẹ̀rẹ̀ lórí mi pariwo ọlọ́run pé Allahu Akbar. Allahu Akbar. lábẹ́ pé wọ́n á Kùránì náà lọ ní o. bàbá àgbàtẹ̀jídí ní àwọn ni wọ́n ṣe kútúbà ìbẹ̀rẹ̀ alukur'ani fún wa. bisimilahi rahman rahim min abdulilahi rabbil alamin arrahman rahim maliki yawmiddin iyyaka na'budu wa iyyaka nasta'in ihdina siratal mustaqima siratal ladina an'amta alayhim غير المكتوب عليهم ولا الضالين آمين. بسم الله الرحمن الرحيم ألف لام ميم ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون أولئك على هدى من ربه وأولئك هم المفلحون. بسم الله. حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم النصير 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 حسبنا الله
ونعم الوكيل نعم المولى ونعم النصير حسبنا الله ونعم الوكيل نعم المولى ونعم àti kàlùkùránì fún rẹ ọlọ́run Rabbana. ìwọ ọlọ́run wa pè ọ́. taqabbal minna. alẹ́ lomi àfiwọ́ ọlọ́run náà ìwọ ni gbogbo wa wá pé tí ọlọ́run gbàdúrà wa. innaka anta sami'ul alim. ọbẹ̀ elétí ìgbọ́n ni ìwọ ọlọ́run tó mọ́ tí gbogbo kálukú wa ń fẹ́ tó gbé wa dáàyè yìí ọlọ́run bí àbùkátà ẹnìkọ̀ọ̀kan. ìbànújẹ́ tá a gbé wá láàyè yìí ọlọ́mọjọ́ tẹ̀lé wa lọlé mọ́. ìbànújẹ́ ẹnìkọ̀ọ̀kan ọlọ́mọjọ́ tẹ̀lé wa lọlé. àbẹ̀wò ọlọ́run tí ò sírú ẹ̀. urzuqna bi kulli harfin minal qur'ani alawatan. ọlọ́run ò má ṣàfi àràfí kọ̀ọ̀kan tí ń bẹ nú alukurani ọlọ́run fi ju ìdẹ̀kùn fi ju ìgbádùn sínú ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan wa. wa bi kulli juz'in minal qur'ani jaza'an. ọlọ́run ò má ṣàfi ègígé kọ̀ọ̀kan tí ń bẹ nú alukurani ọlọ́run fi ṣe àdìpẹ̀lẹ́ ẹ̀san tí ò ń tà ní jẹ tán ọlọ́run fi tẹ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rẹ. Allahumma. àpèwọ́ ọlọ́run ọba tó ga jù ẹnìkẹ́ni lọ. urzuqna bil alifi ulfatan. ọlọ́run ò gbogbo alifu kọ̀ọ̀kan tí ń bẹ nú alukurani àfi bẹ̀wọ̀ ọlọ́run má ṣàjú àánú ju ìdẹ̀kùn sínú ọ̀rọ̀ wa. wa bil ba'i barakatan. ọlọ́run ò fi bá àti gbogbo bá àti ń bẹ nú alukurani ọlọ́run fi jùbùkún tayé tàlìkì àmọ̀ sínú ọ̀rọ̀ wa. wa bi ta'i taubatan. abẹ̀rẹ̀ ọlọ́run gbogbo tá àti ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká du ẹnìkọ̀ọ̀kan wó gbọ́ ọlọ́run bá wa há kú. ṣe amina bí wọ́n ti wí yẹn. wa bi آمين ta'i tawaban. ọlọ́run ò gbogbo nǹkan tí ń jẹ́ àforíjì ìtúbà ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ rí ọlọ́run má ṣàfi sínú ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan wa. wa bil jimi jamala. ọlọ́run gbogbo jíìmù tí ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run gbogbo ẹwà tí máa ń gbé kádàrá rẹ̀ yọ́nù gbèsè ayé ẹ̀dá ọlọ́run fi sínú ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan. wa bil ha'i hikmatan. abẹ̀rẹ̀ ọlọ́run gbogbo ha tí ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run ẹ̀kọ́ àtòye tá a fi gbádùn rí ọlọ́run tá a fi gbádùn ayé ọlọ́run fi sínú ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan. wa bil kha'i khairan. àti ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run oore tayé tàlìkìyàmà tinú sàárè tinú òkùnkùn ti gbangba ọlọ́run fi sínú ọ̀rọ̀ wa. bọ́ bá fẹ́ bẹ̀ fún ayé rẹ̀ ṣe amina kójú tẹgbẹ́ rẹ̀ lọ. آمين wa bil kha'i khairan. ọlọ́run gbogbo orí ayé àti tàlìkìyàmà ọlọ́run sọ ọ́ kalẹ̀ sínú ìgbésí ayé wa. wa bi dali dalilan. ọlọ́run àfi gbogbo dáàlì tí ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run ìtọ́ka rẹ̀ ìtọ́ka àdùnnú ìtọ́ka àgbéga ọlọ́run fi ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. wa bi dali zaka'an. abẹ̀rẹ̀ ọlọ́run gbogbo sáàlì tí ń bẹ nú alukurani gbogbo tí ó ṣe láàkáyè wá sí láti gbọ́rọ̀ ọ̀wọ́ ọlọ́run ọba yé tí ó mọ bí oríire fún ọlọ́run tọ́ka ẹ̀ sí wa. wa bi ra'i ramatan. àfi gbogbo ra tí ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run ìkẹta yé ìkẹtọ̀run ìkẹta kìyàmọ̀ ìkẹtì sàárè ọlọ́run fi kẹ́ gbogbo wa. wa bi za'i zakatan. abẹ̀rẹ̀ ọlọ́run gbogbo sáàlì tí ń bẹ nú alukurani gbogbo sàárà àtàṣe tí ó mọ jẹ́ àánú tí ó mọ jẹ́ ìkẹ́ fún ọlọ́run tọ́ka wa síbẹ̀. wa bi sini sa'adatan. àfi gbogbo síìnì tí ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run oríire tá a ṣe torí ibò nígbẹ̀yìn ẹ̀ ọlọ́run má ṣàṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. ọlọ́run kó kọ orúkọ gbogbo wa sínú olóríire ayátàlíkìyàmà ṣe amina. wa bi sini sa'adatan. abẹ̀rẹ̀ ọlọ́run ibi tí ọlọ́run kọrúkọ àwọn olóríire sí ọlọ́run forúkọ ẹnìkọ̀ọ̀kan wa síbẹ̀. wa bi sini àti shifa'an. gbogbo síìnì tí ń bẹ nú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run o má ṣàyà fi ẹ̀ṣẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa. wa bi sini shifa'an. ọlọ́run o má ṣàfi ìwòsàn òfò ìwòsàn àdánù gbogbo tí ń ṣe wá ìwòsàn tó ṣe déédéé ọlọ́run má ṣàfi tẹ ẹnìkọ̀ọ̀kan wa lọ́rẹ. gbogbo ẹni àrùn ń bẹ lára rẹ̀ ọlọmọsáfà alukurani panẹ. wa bi sini shifa'an. ọlọ́run o má ṣàfi ìwòsàn rẹ fi paná gbogbo àrùn tí bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan wa wá jà. bi sọ́ọ̀dì sídìkọ̀. àfi gbogbo sọ́ọ̀dù alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run gbogbo òdodo tí ó ṣe déédéé ọ̀rẹ́ nìkọ̀ọ̀kan ọlọ́run tari wá síbẹ̀. wa bi dọ́ọ̀dì diya'an. àfi dọ́ọ̀dì àfi bẹ̀rẹ̀ ọlọ́run ìmọ́lẹ̀ tí ó mú wa débi tó go ẹnìkọ̀ọ̀kan wá wà ọlọ́run tàn mọ́lẹ̀ sí wa. wa bi tọ́ ìtọ̀ra wa tán. àfi gbogbo tó àti ń bẹ náà alukurani bẹ̀rẹ̀ ọlọ́run ìtọ́ka àti tẹ̀lé àṣẹ ìwọ ọlọ́run fi rọ ẹnìkọ̀ọ̀kan wá wa bi lọ́rùn. dọ́ ìdọ̀fura. àfi gbogbo tó àti ń bẹ ń bẹ àfi bẹ̀rẹ̀ ọlọ́run àánú àti kẹ́ẹ̀rì ọlọ́run tí ó ṣe déédéé wa. gbogbo ọni tí ń ṣe káràkátà ọlọmọsàjẹ́ a máa jèrè nínú. ọlọ́run jẹ́ àmà jèrè. má jẹ́ aṣọ́ọ̀tì nínú ayé wa. ọlọ́run mẹ́jẹ aṣọ́ọ̀tì inú ayé wa wa. bi dọ́ ìdọ̀fura. ọlọ́run o gbogbo èrè tá a jẹ tá a fi mọ̀ pa aráyé wa àtọkùnrin àtobìnrin ọlọ́run má ṣàpé ń tiwa. wa bil ayni ilma. àti gbogbo àyìn tí ń bẹ
bẹ náà alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run ìmọ̀ tí ó ṣe déédéé wa tí ó gbé wa débi tí àrísìkí wá wà ọlọ́run gbé kọ́ ẹnìkọ̀ọ̀kan. wábìlì gáínì gíná. àfi gbogbo gàáyìn tí ń bẹ náà alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run ọ̀rọ̀ tí ó tó wa táà ní máa wá ọ̀rọ̀ lọ sọ́dọ̀ ẹlòmíì tí ò tó wọ ọlọ́run mọ́sàbí kẹ́ wa. wábìlì fàáyìfàlà. àfi gbogbo báàbù tí ń bẹ náà alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run mọ́sàjà jèrè. wábìlì kọ́fì kórìbàtà. ọlọ́run àfi gbogbo kọ́ọ̀fù bẹ̀rẹ̀ ọlọ́run ìsúnmọ́ tá a súnmọ́ wọ ọlọ́run tí ó bí àánú tí ó bí kẹ́ ọlọ́run mọ́sà gbé wa súnmọ́. wábìlì káfí kàràmẹ́ta. àfi gbogbo káàfù tí ń bẹ náà alukurani bẹ̀rẹ̀ ọlọ́run àpọ́nlé tí ó tó wá jẹ àtàwọn àrọ́mọdọ́mọ ọlọ́run mọ́sà gbé fún wa. wábìlì lámì lùtìfà. ọlọ́run àfi gbogbo láàmú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run àánú tó ṣu ayé tó ṣu ọ̀run tó ṣu àlìkíyàmọ̀ ọlọ́run gbé kẹ́nìkọ̀ọ̀kan wa. ṣàánú wa lérí ara wa ṣe àmìnà dáadáa. ọlọ́run ṣàánú wa lérí ara wa. ṣàánú wa lérí àwọn ọmọ wa. ṣàánú wa lórí àwọn ọmọ wa. ṣàánú wa lérí àwọn ọkọ wa. ṣàánú wa lórí àwọn ọkọ wa. ṣàánú wa lérí àwọn aya wa. ṣàánú wa lórí àwọn aya wa. ṣàánú wa lérí iṣẹ́ wa. ṣàánú wa lórí iṣẹ́ wa. wábìlì lámì lùtìfà. ọlọ́run ṣàánú ẹnìkọ̀ọ̀kan wa lórí ìgbésí ayé wa. wábìlì mímì máa ò ìzọ̀ta. àfi mímu gbogbo mímu alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run mọ́sàájà gbọ́rọ̀ ọlọ́run ọba yé. wábì nùní nùrà. àfi gbogbo nínú alukurani àfi bẹ̀rẹ̀ ọlọ́run mọ́sàá tọ̀mọ́lẹ̀ sínú ọ̀rọ̀ wa. ìmọ̀lẹ̀ ayọ̀ ọlọ́nkọ́ tàn sínú ayé ẹnìkọ̀ọ̀kan wa. ọlọ́run tọ̀mọ́lẹ̀ ayọ̀ sínú ayé wa. ìmọ̀lẹ̀ tí ń bẹ nínú ayé wa ọlọ́mọ sọ́ọ́dọ̀ kòkò. ìmọ̀lẹ̀ ayé wa ọlọ́run mọ́sàá wábì lókòkò. nùní nùrà. tọ̀mọ́lẹ̀ ayọ̀ sínú wábìlì wáyé ìwòsílátà. àfi wáwò àfi bẹ̀rẹ̀ wábìlì háyì ìdáyàtà. wábìlì yáyì yẹkínà. bí ọwọ́ rẹ sókè dáadáa pé Allahumma. àpèrè ọlọ́run tí ò sí rú ẹ̀. fana bil Qur'anil azim. ọlọ́mọ́sá fi alukurani gbé ẹnì kọ̀ọ̀kan wá gẹ́. warfana bil ayati wa dhikril hakim. ọlọ́mọ́sá fi ọ̀rọ̀ ọlọ́run tó ga jù lọ tí ẹnì kọ̀ọ̀kan taqabbal fi gbé wá minna gẹ́. qira'atana. ọlọ́run àti ké báyìí ọlọ́mọ́sá wa gbà á lẹ́sìn fẹ́ni kọ̀ọ̀kan wa. tajawaz anna ma kana fi tilawatil Qur'ani. gbogbo eléyìí tá a ké bẹ́ẹ̀ tá a ké dáadáa ọlọ́mọ́sá yááfi ẹnì kọ̀ọ̀kan wa. aw nisyani. àbílẹ̀ ìta gbàgbé láti fẹnu bà aw ọlọ́mọ́sá tarifi kalimatin mawadi'a. àbára fi ta gbé sáyè tí ó Aw yẹ ká gbé sọ́lọ́ yá fi wá taqdimi. àbí ìta gbé aw gúrúmù náà tí ó tọ́ ta'kirin. àbí ìta fojú aw kéré ziyadatin. àbí ìta fi aw lẹ́kọ́ nuqsani. àbí ìta fi aw ṣèdínkù ta'wili ala ghairi ma anzaltahu alayhi. àbí ìta yípo léyìí Aw tó fi raibin. gbogbo ọdún ti kalẹ̀ nìyẹn aw shakkin. àbí ìta ṣe aw ìrètí bẹ́ẹ̀ su'il ani. àbí ìta ṣìgbọ́n aw bẹ́ẹ̀ ta'jilin da tilawatil Qur'ani. àbí ìta yára jẹ́ kí àmì rẹ̀ kó fi tẹgbẹ́ rẹ̀ lọ. ọlọ́mọsá yá fi wá aw kasilin. àbí ìta fòròjú ké aw suriatin. àbí ìta ti yára jù aw lórí ẹ̀ zaygi lisani. àbí ìta hàn wá sí aw lórí waqfin ẹ̀ bi ghairi wukufin. àbí ìta dúró láyè tó aw ṣe ká dúró idgamin bi ghairi mudgamin. àbí ìta sínú aw ọjọ́ náà tó yẹ ká idharin sí bi ghairi bayanin. àbí ìta aw dúlẹ̀ tó yẹ ká maddin. dúlẹ̀ aw àbí tashdidin. ìta fún ní aw ṣíṣá hamzatin. àbámsà tá a aw gbé tó yẹ ká gbé jazmin. dúlẹ̀ àbí ìta aw lórí ẹ̀ i'rabin. àbí ìta bi súnmọ́ ghairi wọn ma katabahu. eléyìí tó jà aw sí ọlọ́run gbé qillati kalẹ̀ bẹ́ẹ̀ rahmati. àbí wa rahmati. àbí ìta inda ayati rahmati. nínú wa ayé àtọ́lọ́ ayati li adhabi. Ọlọ́run ọlọ́run o gbogbo ẹ̀ṣẹ̀ tá a bá ṣẹ̀ tádùn àwọn òfin nígbà ọlọ́run kó foríjì wọ́n gbogbo lọ. ẹ̀ṣẹ̀ tá a bá ṣe tádùn òfin nígbà ọlọ́run yá Wàkìfìrì sí wa lànà. ọlọ́run forí ẹ̀ṣẹ̀ wa jì wá Rabbana ọlọ́run wa o wakitubuna ma'a shahidi. ọlọ́run fi wá sínú àwọn ẹni rẹ tí wọ́n jèrè pẹ̀lú mọ̀nà ọ̀rẹ́ ọlọ́run Allahumma àpèrè ọlọ́run wọlá ayé àwọn tí wọ́n ń kálù Kùránì mẹ́ta lójúmọ́ ọlọ́run kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan. wọlá ayé àwọn tí wọ́n ń ké mẹ́rin lójúmọ́ nínú Ramadana ọlọ́run kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan. ọdún ẹnì kọ̀ọ̀kan bí ẹnu tiwa ò bá dọ̀dọ̀ ọlọ́run ẹnu tí wọ́n dọ̀dọ̀ ọlọ́run wọlé ẹnu wọn kó gbàdúrà ẹnìkọ̀ọ̀kan. Allahumma nawwir qulubana bil Qur'an. ọlọ́run fi ìmọ̀lẹ̀ alukurani tọ̀mọ́lẹ̀ sínú ọkàn ẹnì wa kọ̀ọ̀kan zayyina ala qana bil Qur'an. wọ́n sàbí ẹ̀ṣọ́ alukurani ṣe wa ṣọ́ṣọ́ ẹnì najjina kọ̀ọ̀kan minan nari bil Qur'an. ọlọ́run ṣọ́ wọn níbi ìyá náà rí وادخلنا ọlọ́run pẹ̀lú الجنة alukurani بالقرآن. alukurani fi wá sí àlùjánnà اللهم اجعل القرآن لنا في الدنيا قرينا ọlọ́run má sàṣọ alukurani dọ̀rí ayọ̀ wọn وفي nínú ayé القبر مونسا bá di nínú sàárè ìjọ وعلى máa jẹ́ الصراط olùmọ̀lódú wa نورا lórí afárá وفي ọlọ́run má sàjọ الجنة jẹ́ mọ́lẹ̀ wa رفيقا ọba dídá jẹ́ ومن ọlọ́jọ́ máa النار jẹ́ سترا وإجابا وإلى الخيرات كلها دليلا ọlọ́jọ́ máa jẹ́ ìtọ́ka wa sí ní gbogbo فاكتبنا rẹ̀ على التمام ọlọ́wọ́ má sàkọ oore tó pé kalẹ̀ fẹ́ ní kọ̀ọ̀kan alukurani ta kayi ọlọ́nkọ́ kalẹ̀ pé alukurani yẹn ó pé dáadáa. ọlọ́run kọ́ kalẹ̀ fún wa pé a rí kàwé pé fakutubuna ala tamami. ọlọ́run kọ́ kalẹ̀ fún wa pé warzuqna a rí kàwé adabil qalbi wal lisan. ọlọ́run má sàbí wa sọmọlẹ́ ubil ọ̀kà khayri táwa wal basharati min al iman. ọlọ́run jẹ́ o máa wa jẹ́ tí o máa sallallahu wà lórí ta'ala ala ìgbàgbọ́ khayri
khayri khalqi sàlékò kí àdìgẹ́fẹ́ ni tí bí mọ̀dẹ́rẹ́ lùtẹ̀fẹ̀ Ànábùwà wà Muhammad nùrẹ̀ àrẹ̀ṣẹ̀ Muhammadin sallallahu alayhi wa sallam sasalatu fa anabu Muhammad lẹ́ẹ̀mẹ́ta sallallahu alayhi wa sallam. tún ibẹ̀ lẹ́ẹ̀kan sí sallallahu alayhi wa sallam. tún ibẹ̀ lẹ́ẹ̀kan sí sallallahu alayhi wa sallam. bóyá tẹ́wọ̀ rẹ sọ wípé olúwa mo sáré wá sẹ́nu ọ̀nà rẹ̀. Olúwa mo sáré wá sẹ́nu ọ̀nà rẹ̀. Allahu mo sáré wá sẹ́nu ọ̀nà rẹ̀. Olúwa mo sáré wá sẹ́nu ọ̀nà rẹ̀. lásìkò táwọn èèyàn ti sùn lóru gànjọ́. Ọlọ́run lásìkò táwọn èèyàn ti sùn lóru gànjọ́. ìgbésí ayé mi ó dọ̀wọ́ rẹ̀. Ọlọ́run ìgbésí ayé mi ó dọ̀wọ́ rẹ̀. ẹni tí ó ṣe yìí kó má ṣe yẹ̀yẹ́. Mo bẹ̀ Olúwa ẹni tí ó ṣe yìí kó má ṣe yẹ̀yẹ́ mi. ìrètí pípẹ́ ó ń dọ́kàn láàmú. Ìrètí pípẹ́ ó ń dọ́kàn láàmú. tètè wá gbàdúrà mi Olúwa. Àmì tètè wá gbàdúrà mi Olúwa. ọbẹ̀ kò fẹ́nu ara rẹ béèrè òrè lọ́dọ̀ Ọlọ́run. béèrè lọ́dọ̀ Ọlọ́run. eléyìí èsè lárúbáwá. eléyìí èsè lárúbáwá. fún ara rẹ ni ó wí. fún ara rẹ ni ó wí. kó fi tẹ́wọ́ sọ́dọ̀ Ọlọ́run. òbí táwọn sọ́dọ̀ Ọlọ́run. wípé Allahu kò sáré wá sẹ́nu ọ̀nà rẹ̀. Olúwa mo sáré wá sẹ́nu ọ̀nà rẹ̀. Olúwa mo sáré wá o sẹ́nu ọ̀nà rẹ̀. Ọba Ọlọ́run. Olúwa mo sáré wá sẹ́nu ọ̀nà rẹ̀. lásìkò táwọn èèyàn ti sùn lóru gànjọ́. Ọlọ́run lásìkò táwọn èèyàn ti sùn lóru gànjọ́. ìgbésí ayé mi ó dọ̀wọ́ rẹ̀. Ọlọ́run ìgbésí ayé mi ó dọ̀wọ́ rẹ̀. sọ wípé ìgbésí ayé mi ó dọ̀wọ́ rẹ̀. Olúwa ìgbésí ayé mi ó dọ̀wọ́ rẹ̀. ẹni tí yóò ṣe yìí kó má ṣe yẹ̀yẹ́ mi Ọlọ́run. ẹni tí ó ṣe yìí kó má ṣe yẹ̀yẹ́ mi. ìrètí pípẹ́ ó ń dọ̀kan láàmú. Ìrètí pípẹ́ ó dọ̀kan láàmú. tètè wá Àdúrà mi Olúwa. Àmì tètè wá gbàdúrà mi Olúwa. ọ̀rọ̀ ṣe lẹ́kọ̀ọ́ náà gbàdúrà rẹ̀ ṣiṣẹ́ àmínà lẹ́ẹ̀méje. Amina, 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 amina ya